ẹ jẹ́ kí a yiri wo ìṣirò tí ó wà ní iwájú wa yìí. Ká ṣe ìfọ́síwẹ́wẹ́ àti ìtúpalẹ̀, ká sì ṣe ìdáhùn ẹ̀. A rí pé àwọn kan wà takálémọ́ tó ní àmì ìṣirò, tó ní àmì pínpín. A ń pe ọ̀nà àbùjá kan ní ìṣirò ní BODMAS. Máa ṣe àpẹẹrẹ àti ìtúpalẹ̀ ohun tí B túmọ̀ sí, ohun tí akálémọ́ bracket. A rí pé èjìléníogún àti ogún ó wà nínú ohun tí akálémọ́. Tí a bá ṣe àròpọ̀ ẹ̀, ó máa fún wa ní èjìléníogójì. Ohun kejì ni ó tí lédè òyìnbó túmọ̀ sí off, ṣùgbọ́n kò sí off. Ó máa ń dúró gẹ́gẹ́ bí àmì ìsọdipúpọ̀ ni. D ní èdè òyìnbó jẹ́ division. Àwa wo èwo ló fara pẹ́ tó farajọ division níbí. Ẹ̀rìnlá tí a bá pín pẹ̀lú ọ̀kan. A sì tún lè máa tún ṣe àpẹẹrẹ àpèjúwe àti ìfọ́síwẹ́wẹ́ rẹ̀. Ṣùgbọ́n tí a bá ṣe pínpín ẹ̀rìnlá àti ọ̀kan, a máa fún wa ní ẹ̀rìnlá. Ṣùgbọ́n ìsọdipúpọ̀ tún wà ṣáájú ẹ̀rìnlá tí a lè kó papọ̀. Ká sọ wípé ká ṣe ìsọdipúpọ̀ àrún àti ẹ̀rìnlá. Tí a bá ṣe méjèèjì, a fún wa ní ohun tí a pè ní ọgọ́rin, 70. Tí a bá ṣe ìsọdipúpọ̀ rẹ̀, a fún wa ní àádọ́rin. Tí a bá dẹ̀ rí àádọ́rin, torí pé mo ti kó papọ̀ mí ní èdè Yorùbá, ṣùgbọ́n ìyẹn túmọ̀ sí ìsọdipúpọ̀. A wá wò pé mo ti kó wọn papọ̀. Tí a bá ṣe pínpín ẹ̀, yálà a kó àrún àti kíní ta fi lo mí nínú BODMAS, lédè òyìnbó, torí BODMAS yẹn lédè òyìnbó ni. Bí mo ṣe pè tí ìyẹn bí yálà wa ṣe pínpín ẹ̀ pẹ̀lú ọ̀kan tàbí ohun tí a rí nínú rẹ̀ nìyí. Àwa wo èwo ló tún tẹ̀lé o. Àmì àròpọ̀ òní tó tún tẹ̀lé nínú àkójọpọ̀ BODMAS. Àwa wò pé a ti ṣe àwọn ìpele tó tẹ̀lé. Ó wá ku ìyẹn pẹ̀lú kárò 12 papọ̀ pẹ̀lú ohun tí a ti ní tẹ́lẹ̀. S ní àmì ní ti Yorùbá, sí ó jẹ́ àyọkúrò. Àwa lè wá tú àtúkọ ìpalẹ̀ gbogbo ohun tí a ti ṣe tẹ́lẹ̀ kó lè dúró re. 42 minus 70, tàbá ṣe àmì àyọkúrò, minus 70 plus 12 minus 9. Èjìlélógójì o. Ayọ kíní kúrò, àádọ́rin kúrò nínú ẹ̀, ká ro 12 papọ̀, ká yọ ẹ̀sán kúrò torí àmì àyọkúrò àti àròpọ̀ ti wà níbẹ̀. Ẹ wá wo àwọn tó ní àmì àròpọ̀, mo kó wọn papọ̀ báyìí. Èjìlélógójì àti èjìlá, mo kó wọn papọ̀. Àádọ́rin 70 àti ẹ̀sán, wọ́n ní àmì àyọkúrò. Ìyẹn mo sọ pé sí nínú èdè Yorùbá tó parí BODMAS òní. Bí a bá ti wá ro èjìlá àti kíní papọ̀, ohun tí ó fún wa ní ó jẹ́ àrùndínlọ́gbọ̀n tí ó ní àmì àyọkúrò nínú, minus 25. Torí apá ọ̀tún kéré ju ti apá òsì lọ.